glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to nbo hun mi. Mo gbadura loruko Jesu o ma ri mu loruko Jesu. Amen. Ogun tin ja laye latoni o ni ri mo. Amen. Mo ni ogun yen ma dope. Amen. Oni ojo Saturday ogun aye ma dope. Amen. Ogun lori omo o ma dope. Loruko lo ma dope. Amen. Mo ni o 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 ma dope. Amen. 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 Ogun le baba ma dope. Amen. Ogun le ya ma dope. Amen. Ogun adugbo ma dope. Amen. Ogun bi se dope loruko omo wa dope won ma dope ito ja lori omo ti to loruko omo re adide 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 wa dura wa de se bi oba Jesu oluwa wa amen. Oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Golden Church Land of Reality se bi oba bus stop gbare mu idobi airport area ni lui badu waka lost the seed of Christ Golden Church Olorun Mustafa joko si be to nse ninu ri ajo atadu 50 days fasting and prayer apa lase fun apostle SMO Mustafa JP baba se bi oba lododun yen ti 2021 gbogbo alase yori e ni Jesu kape o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 21st March de Jesu yo ti kanale mi ase ti lori o agbara se yori power of success ni akoye ri ajo we atadu 2021 yi o rere gbogbo to so Olorun to po ni ipa ati agbara Olorun imole Olorun iyanu gbogbo en ba gbagbo ni oruko Jesu ti Nazareti wari anugba amen Olorun abi aye re wo amen wa de ri yanu la amen Jesu Oluwa wa amen ati wa labala labayi ya iranse ti won ko fi alai ranse sibi won la won lala pe awon ri aga kan ni waju awon obere ni won lala na won ni be si ni emi awon dari awon pe ka won gbe kandu ati omi sori aga na awon wa npinu lati se be sugbon ko to di pe yo se be o ma se o olo ori mama to bi ohun gangan o ti gbe kandu ati omi ti e o ti gbe sori aga na titi o fi taji ko ri agori kandu ati omi gbe si ori aga na ele ni lo adura ele so fun o pe mama to bi e lomo oni isoro ibujoko iwo na papa in to sele si ya re o gboro ti gbadura ko mo ba sele si iwo na ele ni lo adura popo mo gbadura loruko oluwa to daye ati orun gbogbo agbara ti ba ngbogun ti o to ba ni ogun to ja iya re o tun ja o loruko Jesu agbara yen ko dasan amen lo gba wojo meta o ba olorun soro lori e loruko Jesu ogun oni bori e amen elomiran lala olawon ri opolopo eyan ti won duro leyin na awon wari ile nla kan won lawon opo iroyen won dabi oja but ko soja leyin na awon ri ile nla kan ile nla na wa njo ina njo ninu e bo se njo lo n wari okunrin kan o de sajade kuro laarin nana ninu le lati onjo yi se kesi apasi wa ni ara re oni be ni o bere si leun o bere si leun o na sare oni le kan na oko to yi pada o tu di obirin abami to de leun on wa bere si npe eje Jesu to de taji saye alai so fun o pe o ma ri to ba ri dukia to njo
ti o ki se duke ma ko awon eko won ye to ba ri loju ala re ti duke akan ba njo ti o ki se duke ati e iboko lo ja si iboko nla kan o nbo but soro to wa ninu iboko ni pe alatako kan ma dide ninu ri ajo na to ma ade dabi ota to koro iyen le o nilo adura gidi tori pe opo ero to ri to de ye pe o dabi oja nigbati won o ti ja ibukun niyan ile to njo ibukun niyan sugbon en to jade pelu apalara o tumo si wi pe enikan bo bi alatako to fe tako ire na o le ri bi okunrin o le ri bo obirin gba to je okunrin o ni apalara gba to je obirin o je abami obirin so mejeji ota to koro ni o nilo adua iwo na o lo gba awe ati adua ojo merin lo fi gba o o gba ti akoko o bere fun isegun ogun to nbo ni ariwa jo keji e to nbo ngusu jo keta e to nbo lawon jo kerin e to nbo ni worun o gbadura ojo merin gbako kolon ko bo se ogun alatako tori pe ibukun bo loruko jesu ogun ayo ni bori e amen ti wo ba gbagbo ko so fun oba pe awon ileri ayo to nbe ni waju re loruko jesu o ma wa si imuse amen ju adura amen jesu oluwa wa amen papo ile ni mo wa mo boki ki olorun se ti oba olorun to po ni pa ati agbara ase ti o yi pada gbogbo ni ba gbagbo mo so fun oba pe abo orun o ma daju lori e amen Lola Ola Sunday ni a ma bere awe ati adura ala adota ojo iru adura ti a ti ngba lati bi odun melo kan seyin on tesiwaju annual program ni ododun la ma ngba awe na o de ma ni agbara be ni ise agbara ma nsele ise iyanu ma nsele oluwa lo pa lase fun mi ni 2006 pe iranse mi o bere si ni gba awe ati adura ala adota ojo o ni jepo o ni jeyo be si ni o ni fi atakan enu re fun adota ojo e ma gbagbe pe mo ti bere awe yen lati 2006 nigba to pe odun meje la gbako ni oluwa pase pe iranse mi ni akoko yi ni iwo wa bere awe ati adura 201 days leye yi ni a se isoru 250 days leye yi ni o pase awe odun kan gbo mi dada ibe lati fun mi ni awon ase ti se ti apostolic nitori na mo gbadura bi awe ti nbere lola gbo mi gbogbo to ti nbere ti petipe orun a da olohun amen teyan ba ti wa ninu majemu olorun o ko leyan lasan to ba wa ninu awon program won yi o ko leyan lasan mi so pe ko fi ti patipa gba awe fufu iwo na le bere awe bo ba le gba fufu gba pupa kajo bere kajo gbadura adua ni ise agbara lo ma nse tenikan ba so pe awe mi ma npoju ma so fun pe awe na ni agbara mi awe ni pa mi awe ni mo fi se agbara o na de ni mo joko le lori ti mo de fi se ise olorun ko si ohun kan ani ko si nkan miran awe ati adura to na o ma bere ni ola ni agbara olorun eja mura ka pade to ba wa le gbara ra o oke ago mejila la gbara mi gbede gbede ago mejila ka jo bere ka jo gbadura ati wa ni bere odun eja jo mura ka se kini o ka tete san imo tutu e ma je o gbe ka to ni pa ma se kini o a ma san imo o ba ti gbe ko se ka mo igba ti eja ba tutu lo nka to ba ti gbe ko se ka eja bere la ro kututu odun yi 2021 odun majemu ni odun celebration bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ileri olorun ninu aye re o ma wa si imuse amen oni majemu to wa laarin awon iranse olorun ala ma nwa ta ba wo to sele ninu iwe mo iwe exodus ni ori kesan ese keta ati ikerin wa ri pe olorun pa ala si aarin awon eyan ti e ati awon ti o ki se eyan ti e looto won ni olorun a orojo fun eyan buburu o de rojo fun eyan rere sugbon sibe sibe ala wa awon eyan ni o mo e ja won to wi Exodus chapter 9 verse 3 and 4 kilo wi kiesi aha owo oluwa nbe lara awon iran ti re owo oluwa o nbe lara awon iran ti re yes ti nbe ni oko yes lara esi lara esi lara katakata aha lara ibakasi e lara ibakasi e lara awon malu lara awon malu ati lara agbo agutan ati lara agbo ati agutan awon won
Yes. Ati ajakale arun buburu nbo. Ajakale arun buburu to nbo. Yes. Oluwa yo si pala si agbede meji eran osin. O ma pala si agbede meji awon eran osin. Yes. Israeli. Ti Israeli. Ati eran osin Egypt. Ati ti Egypt. So, arun ma konu ti Egypt. Ko da ni de ti awon omo Israeli, awon omo majemu, awon eyan tolohun ni yen. T'Olorun ba ti wa pelu eniyan o pari awon to ba de fi ara won sile fun Olorun l'Olorun ba npe ni awon eyan ti re gbo mi bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ti emi duro bo ti wo ki ogun ko po to loruko Jesu ko ni yale e amen ma turi ara bora ya ha ni oruko Jesu mo ni ko ni yale e amen o gbe owo soke mo pase iwo confidenting ni Nigeria ati ni ile agbaye o ya pare amen that's totally about ha aro eleyi ko wa fun awon omo olorun ama mo gbe soke mo pare patapata ni oruko baba mo pare ni oruko omo mo pare ni oruko emo o ya pare amen olomo nda gbogbo awon yen ti re ta ba wo Job aba nbe ni ori kini ese kesan ati kewa e ri pe olorun ma ya awon ayan fe re soto a de dabo bo won a de pa won mo o de ma pa mo ni gbogbo orin ajo re pata pata e ba mi wo kilowi ni ba na ni satan ni de oluwa lohun wi pe yes Job wa bere oluwa ni asobi Job ha bere oluwa ni asobi iwo ko ti so gba yi ka o so gba yi Job ka be ni o so gba yi Job ka o de satan lati so gba yi iwo atawon omo re ka bi iwo ba gbagbo awon wo ni Olorun ma nso gba yika awon to ba beru Olorun awon to ba sumo Oluwa awon to ba wa nu re gege ba ti kosile ninu ewo ni Psalm 125 o so iru awon eyan to ma se kini o to ma nso gba yika to ma dabo re bu won to ma wa pelu won awon wo ni e ba mi wo Psalm 125 verse 1 and 2 kilo wi awon ti o gbekele Oluwa awon ti o gbekele Oluwa yo dabi oke sioni to ma dabi oke sioni ti a ko le sinidi ko sioni le sinidi bi ko se pe o duro laila ma twara banu ye rekentabu ayali hinda mo pali ase ni oruko Jesu eni to ran mi ni se abo orun ma daju lori e amen bo ti wu ki ogun le to awon woni gbogun gan bi iwo ba gbagbo mo pani ase ogun tin ja ni ran re ogun yen wole amen o ya wole amen o ya wole amen o ya wole yo le dara fun Jesu Oluwa wa amen mo fe ka lo gbadua sumo ka to gbadua e je ka gbo e ni lo ja si ewi ewi God bless you. Amen. Yo dara fun yin. Amen. Eleni eri te fe so fun wa. Ben sir. Je le fo aluruko yin. Oruko mi ni Adegoke Buki. Ebo so ke. Adegoke Buki. Lati Ijebu Itele. Ogun State. Ina to lo ate fun yin. Oluwa se nkan to po fun mi. Because program yi mi o ko bi ara si mo je nkan to ke nkan kankan. But awon ti mi o te expect ko ye kan so fun mi nipa program yan be si ni so fun mi. Pe mi na si be si ni gbo ile oguro. Te ba le ti so wi pe apere gbagbo mi na ma ro mi sinu awon ike ma n gbe si waju. Mo sa ma n gbo program yan ma ro mi sinu awon ike ma n gbe si waju ma mu ma n jade ma gbo Olorun ti bi oba mi na jade lo. O wa di ojo kan mo kan de wi pe mo so loju orun yen mo wi pe mo wa lala lala ti mo la yen. Mo wi pe ofa ba mi loju orun yen bi mo de se lala yen tan omo mi kekere bi omo odun meta o kan ke mo mi mo se ni kin da lohun bayi pe ki lo de mo kan dide dide ti mo dide joko pe won ni yobodo lala igbin alaburuku mo to be se ni la igba to gun fe sele si mi mo la la bayi bi mo kan se gbo gba mi o mo pe ifan yen se wa o nkan bi to fo ni mo joko bayi mi o so ara mo kan gbo gba laya mi mi o kan le ton ara mi mo ni o mi kan sti fo pa sibe ni mo wa ju o pe ki lo sele si mi yi ki ni eleyi o fa ni fe pe eleyi ni ba sa pe o mi se bi oba ti mo ba ni olorun se bi oba gun yan nbe won je je ki mi na je bi o ba sa pe o mi yan lojo yan lo mi yan mo mu igba ti mo wa mu omi yan ton mo tu aya mi o wa oke sa mo sa gbadura sibe na sibe sibe na mo ti pe dadi mi mo pe awon egbon mi kankan pe nkankan bayi se mi o mi o mo bi to fe ja se sugbon mo ni gbagbo pe bayi pe looto ise bi oba yi ti o lo nkankan mo o to je pe omi yi na lo nlo bo se so o mo mo gba sise fun mi mo sa be si ni lomi yan mo n gbo iwuru eyan lojojumo lojojumo suddenness a bi nkan yen to je pe ti ma fe wo egbe bayi o yi ma yi on bayi mo kan je pe
lo ko si nkan kan to se mimo lati kekeke mo de ma fi pe nkan kan fun na wa ni ofun mi ti mo fe po bi gba ti igba le ngoyan lo fun ti mi o ri po but lati gba ti mo ti wa lo mi yen ti mo de lo nkan yen bo se lo niyan o ti lo niyan o se lo mi ti e feel e mo ato mi feel anything nipa e ara wa o ra o to ni nkan yi o ati ojo yen mo wa kunu pe ti olodun ba se ti mi o lo le baba lawo ti mi lo le onisegun ti ogun yi se ma le ri ati gba yen mo so e ri yen eh so sita eh pe no message you know eh pe mo de run try best mi gogo nkan te ba ni ka se but mi o bi mo ti kokko wa igba yen na mi o bi mo ani joki joti ba tun wa to ye mo se ni kan ba mi wa ojo ti mo le se se je ki gbadu iya e ma ko gbadu afun mi agba olodun ko so kale wa ogun ti se ko ni gberimo lati lo ogun yan ni gberimo wa ma po si ni gogo ba gboro re to ba ti gbagbo oran ya won lenu jesus bi lo ja si eh we as bi ti e tin pe en ko mi ni ina ta ta ba shugo okay ni lubado ben ni lubado okay kini to lo wa se fun yin ere oluwa se ori ma fun mi ori ni january eh mo ni miss kai mo lo ni ko mo ni miss kai rich e bo mo ni ko so mo ni ite so mo sha ma sha ma mi fe kini lo ti to ba mi ko ku o wa nga nga da ko ma je yin anga ma gbe agbe gbagbo agbe si bi radio ma se ogbe o to sha yin so di bi February yen mo fi to ya mo loyin alo ka ra so to mo kin ka sa ni mi le ngba ka yen February last year okay March February last year okay but March eh March be de ni mi 27 okay e ka wa ni ka gba po e ka gba awon bi won wa o yen ka ma ti tense ko ni ko an be ngo by time pray for wa ka ma ti papa de se ke mo na se ka fun go na o yen an be mo gbadura loruko Oluwa to daye ati o ase ti o yi pada loruko Jesu ko gbadura fun yin omo yen oro ma sure fun amen ologo lo ma je amen gbogbo e to ba gboro eri e to ba gbagbo loruko Jesu ti Nazareti orun ko da won lohun loruko Jesu amen yo de dara fun yin amen Jesu wo le ri ko mami sare wa gba igbala re o gbogbo ada to ngba mi to de nwo mi loruko Jesu o ma ra anugba amen o faisan o faiku loruko Jesu ko ni bo amen ati wo ato ma atoko re loruko Jesu ko ni ba ile re amen o gbadura fun gbogbo ada to gbagbo to de lesa mi loruko Jesu ile ko anu to si lowo lowo o ya wonu e lo amen ba mi korin awa to duro do Oluwa awa to duro do Oluwa a o tu agbara wa se o a o tu agbara wa se o a o fi egun kebi idi a o fi egun kebi idi a o sare ki o si re wa a o sare ki o si re wa a o rin are ki o mu wa a o rin are ki o mu wa emi to duro do Oluwa emi to duro do Oluwa agbara mi se o a o tun agbara mi se o a o fi ego kebi idi a o fi ego kebi idi a o sare ki o si re wa a o sare ki o si re wa a o rin are ki o mu wa a o rin are ki o mu wa mama baba pariwo Oluwa gbe agbara wa mi agbara ti mi fi ni gba fa iku ati esan Oluwa gbe wa mi toro toro sada dura Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu emi mi mo se ni o le la Oluwa gbe wa mi fa iku ati esan ase ni ato ato pa Oluwa gbe wa mi fa iku ati esan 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 Oluwa gbe wa mi fa iku ati esan
la wa yi aye agbara la wa yi mama baba pariwo oluwa gbe agbara wo mi agbara ti ma fi saseyori ni gbogbo ona agbara ti o fa iku o fa iso fi ni ba mi tomo tomo olu egbe wa mi se la dura ogba jesu ogba jesu ogba jesu e ni mi lo Oluwa mo gbadura ni oruko Jesu gbogbo en to n gbo mi esami gbogbo owo ja ogun atilewa ti yu aye re lenu o ya pare amen ah mi mo boya wa le kore ogun ti mo fi jo baba mi faye mi sile ko ma lo faye mi sile ko ma lo ogun ti mo fi jo mama mi faye mi sile ko ma lo faye mi sile ko ma lo gbani iwa ti ogun to ja baba re titi nja olowo lowo lowo to de ran to ti ran tan loruko Jesu ogun yen wole amen wo to je pe ogun to ja mama re na ni nja o to de ran to ti riran gbo mi ti iwo ba gbagbo ogun yen wole amen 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 Jesu afi koro ye gbo oni lo koro ye o gbo to gun ba nja baba to tun ja omo abo ogun ja iya to tun ja omo tan ba ti riru apere ogun be laye e ni to do mi ni pe won tun ma bi o pe se baba re o si le ni so lo bi ni iya re nko e gbo mi ogun ti mama ja ti o le bo nbe so ni o wa ba oja o lati di amure ko mura ki o we Israel ko ba se mo lara e to ko ninu iwe Ezekiel ni chapter 16 verse 44 to wi pe bi ya seri ben so ti ri ka kin gbo ki e ti olukuluku eni ti o po weyi e ni yo po weyi si o wi pe bi ya ti ri bi ya ti ri be ni omo re obirin ma tula la bo tere ke ta uja ma ti o wo ye ba ti han laye tele bi wo ba gbagbo pelu mi mo gbe omi soke mo pa ni ase loruko Jesu ogun yen wole loni amen ogun ti iya ja ti ori ja ogun ti baba ja ti ori ja to wa gbe eru re ka olori loruko Jesu ogun yen wole amen orun gbe jare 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 ogun yen se o ya ma se o ya ma se ma se ma se ma se o wole be wole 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 ogun yen wole amen aye anetumo amen wa ra anugba amen oro ya dayo amen ire ase fun amen Jesu oluwa wa amen oruko oluwa oro o dayo amen ola to je Sunday e ma ja gbagbe adura ise pataki gan adura adota ojo ti o ba lagbara ati gba ewi o sa ma follow wa ma follow wa ma follow wa ninu adura yen o se pataki iwo to ba wa ni badan ati agbegbe re ja pade lola ka jo gbadura e ma gbagbe oluwa ni ka mu aworan awon omo wa dani ta fi gbadura ati aworan ti e papa ka fi gbadura ni ojo Wednesday ni sipa ye jade bayi loluwa wi mo gbagbo ninu e pupo
ohun woli ne bayi ni oluwa wi ja jo gbadura adura lo gba agbara o ki gba to ba di ore meji agugu bikibi to ba tin bo to ba le dore meji agugu so pon lo church se bi oba won gbe o wa be abi to ba ti de junction airport ni ilu ibadan opposite nigeria beauty ni alakia so pon lo si church baba se bi oba ibi kibi to ba tin bo won lead e wa be gbo mi daada bi olorun tin be ti e bi e wa ni waju oluwa ti emi duro aye anituma amen adura la yen akanse ni ojo yen ni awo ati adura ala lota ojo to ma bere ja jo gbadura adura lo ngba agbara o ki gba odun I ma pe o amen odun I ma pe o amen won ma celebrate amen won ma celebrate amen won ma celebrate amen won le dara fun Jesus oluwa wa amen eyin olojo ebi oni ati e tese wedding anniversary mo gbadura fun yin loruko Jesus e ori anu gba amen happy birthday and happy wedding anniversary mo gbadura aye ra netuma amen olaye ma netuma amen wa de ri mu yo le dara fun o be ni yo ri Jesus oluwa wa amen we de gbadura ti ibere ko number sile 070-4178-0219 send the message yesterday 080-820-8888 loruko Jesus yo dara fun o amen tolorun ba fi si olokan lati se onko fun ise iranse yi lati so si die abi lati support the program yi pe program yo gboro duro ki lo ma se kon number yi sile papa e te se ngbo wa ni one je ki number yen ko wa lowo e o le salaire se olorun ma da olare o fun etan da mewa so lati ni lowo olorun mi ma ran lowo loruko Jesu amen kon number na sile 3032670285 je mpe dada awon kan la ma ro se ju 3032670285 agbe mustafa solomon mosi jade ni first bank gbo mi dada ibi kibi ti o ba lo laye anu ma sile ko fun o amen in tawon elegbe re ba n fi gbianju ati struggling se loruko jesu anu o ma se fun oniro amen Abesi olomi ye abo ejesu ko ya tin mo amen ko fu agbara o ma si agbara o ma se tu sile o ma se dande wa rowo olorun wa ri yanu wa rowo olorun wa ri yanu wa rowo olorun wa ri yanu ire opin ose o ma te olowo amen o ma te olowo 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 ya rabbi na ya rokede bi hina ya watu ada ya kuribi na ya uta peria da hingafa mo palace agbara o ya ko wonu amen
Amen. Ayé ẹ̀kọ́ ní ìtumọ̀. Amen. Yóò dára fún ọ. Amen. Jésù Olúwa wá. Amen. Ìgbàgbọ́ ló fi wípé. Èmi lọ.